as you are joining me, please let's like this program. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a like program yìí. It's been a while we come live on YouTube. Thank you for power tapping on TikTok. God bless you. Àwa tá a wà lórí YouTube. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká comment o, so that I will be able to know that we are together. À ń sọ̀rọ̀ nípa abuse, causes, effects and the way out. A dẹ̀ ti sọ wípé a man and a woman can be in abusive relationship. Kò kí n ṣe obìnrin nìkan ló máa ń wà nínú abusive relationship. Ọkùnrin míì náà máa ń jẹ́ victim of abusive relationship. Then a sọ̀rọ̀ nípa àwọn types of abuse. We have physical abuse, we have emotional abuse, we have verbal abuse, then we have financial abuse. So abuse is not peculiar to romantic relationship alone. What do we mean by that? Ní pé kò dìgbà téèyàn bá ní relationship pẹ̀lú ọkùnrin àtobìnrin kí abuse tó ṣẹlẹ̀. Àwọn míì wà tó ṣe wípé there can be abuse among family. YouTube, you are welcome. Abuse lè wà nínú family. Siblings wọ́n lè máa abuse ara wọn. Siblings can abuse one another. You can be abused in your place of work. You can be abused in your community tàbí in your compound. Níbi téèyàn ń gbé, even níbi iṣẹ́ bóyá bí tó ní ṣọ́ọ̀bù sí tó ti ń ṣiṣẹ́. So a ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ìyá nínú family àbí nínú extended family or láàrin àwọn ọ̀rẹ́. Ṣóyé wa. So tá bá ń sọ̀rọ̀ nípa abuse ò wà restricted sí wípé èèyàn kan wà ní relationship. A dẹ̀ sọ pé àtọkùnrin àtobìnrin ló lè wà abused. TikTok, please, we are not power tapping and we are not sharing. Tá a bá ti share bá àwọn èèyàn ní rí wa, people will not know pé à ń ṣe live stream. Ṣóyé wa. I want to try to share. So physical abuse, just like the name implies, physical abuse, that is abuse tó yẹ pé èèyàn lè fojú rí, bóyá beating ni o àbí kán damage èèyàn, kan fúnyàn ní àpá lára, o là ń pè ní physical abuse tó ojú lè rí. Then emotional abuse, àwọn abuse tó yẹ pé ó máa damage emotion èèyàn, ó máa damage ọkàn èèyàn, ó máa mú kéèyàn ronú, ó máa mú kéèyàn feel pé kéèyàn máa doubt ara èèyàn as a person. You just doubt yourself because of the words that has been spoken. Ṣóyé wa. Then we also have verbal abuse, àwọn ọ̀rọ̀ òdì, àwọn ọ̀rọ̀ burúkú, àwọn èébú, ìyẹn là ń pè ní verbal abuse. A dẹ̀ sọ pé ó lè happen sí sibling, ó lè happen ní anywhere. Kò ń ṣe dandan kó jẹ́ pé relationship pé bóyá a romantic relationship alone. Ṣóyé wa. Then what are the signs of abuser? Àwọn báwo la ṣe máa mọ̀ pé ẹni yìí abuser ni, pé ó ń abuse èèyàn àbó fẹ́ abuse èèyàn? Àkọ́kọ́ ni wípé the person try to control, he tries to manipulate you. The person ó ti ní picture of irú nǹkan tó feel pé ó yẹ kó jẹ́. The person already have the picture of what he think you should be. So our fẹ́ ṣe all kinds of manipulation to do what? To mold you láti jẹ́ nǹkan tó feel pé ó yẹ kó jẹ́ yẹn. He wants you to, he already have a picture of nǹkan tó yẹ kó jẹ́. Tẹ́ bá rí àwọn abuser yẹn, tí àwọn victim wọn bá fẹ́ ṣoríire báyìí, wọ́n wá gbogbo ọ̀nà tán fi máa dínà oríire yẹn. A man can be abused, a woman can be abused. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So ara àwọn àpẹẹrẹ àkọ́kọ́ nìyẹn. Control. Tó bá ti jẹ́ ọkùnrin tó wà pẹ̀lú obìnrin kan tó ṣe wípé gbogbo nǹkan tó fẹ́ láyé is how to control you. Bó ṣe máa mórí ẹ̀ bá bíyá, bó ṣe máa mórí ẹ̀ bá bẹ́, bó ṣe máa sọ ẹ́ di gbẹ̀wù dání, wàá ti mọ̀ wípé such woman is an abuser. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Then manipulation is also a sign of abuser. Àwọn tí wọ́n máa àbí tó máa manipulate àwọn èèyàn. Manipulation means pé ẹ̀tàn, kéèyàn ò tán èèyàn láti mú ọ gba nǹkan kan gbọ́, kó sì gbé nǹkan yẹn kalẹ̀ bíi pé nǹkan yẹn òun ni òtítọ́. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So a gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀mí wa wípé Ọlọ́run dá wa láti ní dominion over gbogbo àwọn nǹkan tó dá ni. Ṣóyé wa. Kì í ṣe láti ní dominion nípa àwọn ẹ̀dá. Ó túmọ̀ sí pé God created us to do what? To have dominion
over things not over people. Ẹlòmíì mentality tẹ́lòmíì ní ni wípé ẹni yìí ò sínsì tí òun ti láǹfààní àti jẹ́ pé kó wà lọ́dọ̀ òun o, òun gbúdọ̀ mọ manipulate ẹ̀, òun gbúdọ̀ mọ control rẹ̀. Ṣóyé wa? So ọlọ́run gbogbo wa la gbúdọ̀ ní òye rẹ̀ nínú ẹ̀mí wa pé ọlọ́run dá wa láti jẹ gàba lórí ohun gbogbo tó dá, kìí ṣe láti jẹ gàba lórí èèyàn. Tó bá ti ní ẹ̀mí wípé o fẹ́ jẹ gàba lórí ẹnìkan, o fẹ́ mọ control life ẹni yẹn, you will become an abuser. Tó bá yà wá máa bẹ̀rẹ̀ sí ní máa abuse ẹni yẹn. Ṣóyé wa? So àpẹẹrẹ àkọ́kọ́ nìyẹn pé báwo la ṣe lè dá abuser mọ̀, ó ní wípé ẹni yẹn he will try to control. Ṣóyé wa? He has perceived the image of who you are in his mind. Ṣóyé wa? He has perceived the image of who you are in his mind. Ó dẹ̀ ti gbé sẹ́mi rẹ̀ wípé nǹkan tó gbọ́dọ̀ jẹ́ náà nu ọ̀ gbọ́dọ̀ kọjá abẹ yẹn. Ó ti ní gbèdéke ibi tó gbé ẹ dé. YouTube, you are welcome. Ó ti ní gbèdéke ibi tó gbé ẹ dé. Ó ti ní gbèdéke ibi tó feel pé kò yẹ kó lè kọjá bí. So any attempt tó bá ṣe, any gbìyànjú tó bá ṣe láti ẹ̀ ti gbìyànjú láti kọjá abẹ, the person will make sure pé òun lọ dènà ire ayọ̀ rẹ̀ ń bẹ̀. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn? Ara àwọn sáìnì abuser òun nìyẹn. Now, I think I put down those points. Then another thing is devaluation. Ẹni yẹn, apart from the fact pé ó máa kọ́kọ́ fẹ́ take control, ó máa manipulate yẹ, á tún máa intimidate yẹ. Everything he does or he or she does is to intimidate you. Ẹ̀rí àwọn obìnrin míì wà tẹ́ pé tọ́nà bá ti bless wọn, wọ́n máa try láti máa fi profile wọn intimidate ọkùnrin míì náà máa ń ṣe sí obìnrin. Intimidation. Then devaluation. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu báyìí is how to devalue you, how to insult you, how to call you names, how to tell you that you are empty, how to say you are an empty container, how to say you don't have any impact, how to gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ṣe kíni tó máa bring ayé ọ̀tẹ̀ nìyẹn down. Ó lè lóun pariwo jù, ó lè láwòjú òtí ẹ̀rí sọkúsọ ló ń sọ. A ṣáà máa sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ láti kíni, láti bring it down, to make you, to devalue you, to make you feel less of yourself. That's an abuser. That's a person that is abusing you emotionally. A máa devalue ẹ, a máa sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé wàá lè máa rò wípé you are less human. Words that can make you think less human. Those are also part of it. Then abuser, they usually do what? They usually abuse those that are close to them. Bí àwọn relative wọn, àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn. Ṣóyé wa? Tó bá jóbìnrin náà ni àwọn ọkọ wọn. But unfortunately wọ́n ní ṣe bẹ́ẹ̀ sí àwọn tí wọ́n jìnnà sí wọn. Débi wípé if you say this person does this in the house, the outsiders will not believe you. Àwọn outsider ò lè gbà ẹ́ gbọ́ because most of them wọ́n máa ń dá níta, wọ́n máa ń dá sáwọn aráàta. A lot of them tó máa ṣe dáadáa báyìí wọ́n lè ever mọ̀ wípé wọ́n dá nínú ilé. Ní àwọn abusers yẹn, àwọn tó ń jẹ́ ti tara wọn, tó ń jẹ́ ti wọn ẹ̀jẹ̀ wọn gangan, tó ń súnmọ́ wọn ni wọ́n máa abuse jù. Then another thing is isolation. Ṣóyé wa? They isolate you from people. Ní àwọn abuser yẹn, wọ́n á kọ́kọ́ isolate ẹ from àwọn èèyàn tán mọ̀ wípé wọ́n lè fẹ́ràn ẹ, àwọn èèyàn tán mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n máa tọ́jú ẹ, á kọ́kọ́ isolate ẹ away from them. Tó bá jẹ́ ọkùnrin tó wà lọ́wọ́ obìnrin tó jẹ́ abuser, obìnrin yẹn máa ṣe kíni, ó máa lé gbogbo àwọn family ẹ away, á lé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ away, so that á empty ẹ. Adam Kizzy on YouTube, thank you sir. Á empty ẹ to the extent wípé níjọ́ tó bá máa melt wickedness yẹn on you báyìí, ò ní lè rí èèyàn kankan tó máa wá gbà ẹ́ lẹ̀, because ó ti máa isolate ẹ from gbogbo àwọn tí wọ́n lè ràn ẹ́ lọ́wọ́. Ó máa ti separate ẹ from them. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn? So that is another sign. Ẹni tó bá ti ń bá relate, bóyá ọkùnrin ni ẹ́ tó ń bá obìnrin kan relate tó ṣe pé kò fẹ́ ráwọn ọ̀rẹ́ ẹ, kò fẹ́ rí family ẹ, kò fẹ́ rí ẹbí ẹ, kò fẹ́ rí neighbor ẹ, kò fẹ́ rí relative ẹ, kò fẹ́ rẹ́nìkan kan mẹ́ ẹ, that is an abuser. Ẹni tó bá ti jẹ́ pé ó máa isolate ẹ
kò o gbúdọ̀ báyàn kankan sọ̀rọ̀ ìwọ àtẹnìkan kan ò gbúdọ̀ sọ̀rọ̀ ìwọ nìkan kan nìkan sáàmọ́ lọ ṣù ọ̀ bí omi inú àmù ọ rí wípé isolation is also a sign of abuser àwọn tí wọ́n máa abuse àwọn èèyàn. Then rejection and abandonment ẹni yẹn máa reject ẹ ó máa abandon ẹ abandon ẹ to the extent wípé bóyá ẹjọ́ ń sọ̀rọ̀ nísìn suddenly ó kàn déédéé dákẹ́ silent treatment kò kàn déédéé tiẹ̀ dá sí tiẹ̀ mọ́ ọ wá ń rò wípé kí ló ṣẹlẹ̀ just like mommy said ọ wá ń rò pé kí ló ṣẹlẹ̀ kí ni tó ṣe fẹ́ ni yìí ṣe bẹ́ẹ̀ sì jọ ń sọ̀rọ̀ tán nísìn ni. He wants you to feel less of yourself, to start doubting yourself, you understand, to lose trust in yourself. Ó fẹ́ damage ẹ, ó fẹ́ fún ẹ ní what? Low self esteem. Tóró ti mọ̀ wípé tó bá ní high self esteem, wàá lè ronú, ọkàn rẹ á lè balẹ̀. Ṣóyé wa rejection and abandonment, then silent treatment. Irú wọn wo bá bí wọ́n léèrè ọ̀rọ̀ wọn ní fún ọ lésì, wàá wá máa ríra ẹ, wàá máa rùn síra ẹ. Wàá máa rùn síra ẹ bẹ́ẹ̀ pé o tẹ̀ mọ̀ nǹkan tí òun ṣe mọ́, o tẹ̀ mọ̀ ìgbésẹ̀ tó fẹ́ gbé because of the rejection tó ti rí láti ọ̀dọ̀ wọn. Then exploitation àwọn abuser àwọn máa is another sign of abuser. Exploitation, that means that is only when they need you that they come for you. Mo máa ń sọ̀rọ̀ yẹn àwọn tó ṣe wípé ńgbà tí wọ́n bá ní ìdí ẹ tí wọ́n fẹ́ ń lò ọ́ ìgbà nìkan ni wọ́n ránṣẹ́ sí ọ. Those are abusers. So that is a sign of abuser. Wọ́n ní dédé pé ẹ rí pé àbó ní ṣe dáadáa lọ wà mo kàn ní kí ọ ni kò sí yẹn. Ó dìgbà tí wọ́n bá ní ìdí ẹ bóyá wọ́n náà ṣe wọ̀ sí wọn ṣe gbin wọn ṣe ìdọ̀tí kan tí wọ́n fẹ́ ṣe tí wọ́n rẹ́ ní bọ́n ṣe ìgbà náà ni wọ́n tó mọ̀ po exist. Those are abusers nìyẹn. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn a sọ wípé one of the first sign of abuser ni control, intimidation and manipulation. Wọ́n máa ń fẹ́ take control. Tẹ́ bá ti rí obìnrin tó máa fẹ́ máa abuse ọkọ tàbí ọkùnrin tó fẹ́ máa abuse ìyàwó irú wọn máa ń fẹ́ take control, wọ́n máa ń fẹ́ take charge. Leadership ṣóyé wa is different from pé kéèyàn máa take control. The fact that a man is a leader it doesn't mean wípé kó take power, and the fact that a woman is there as helpmate kò mean pé kó take power. So Ọlọ́run ní ká jẹ́ we should take control over nǹkan tó ń dá kì í ṣe over ayé ẹnìkan. Ṣóyé wa a sọ pé control, intimidation and manipulation. A lot of people they intimidate people. In other words, they cause fear in the mind of people. Ṣé mi Mr. Debbie any what of friends that only remember you when you need help? Abuser làwọn yẹn náà. Ṣé rí people don't appreciate good people, they tend to use them. Àwọn èèyàn wọn kì í mọyì àwọn èèyàn tí wọ́n bá dáa wọ́n máa ń lò wọ́n ni wọ́n máa ń fẹ́ sáré gbà wá wọ́n máa ń sáré fẹ́ play smart. Ẹni tí ò béèrè rẹ láti bí ọdún kan ọdún méjì ọkàn wà déédéé pé ọjọ́ kan tó ní ṣe àwa bò ń ṣiṣẹ́ kan ó ti mọ̀ pé torí iṣẹ́ yẹn ló ṣe pì ẹ́ tó bá l'opportunity láti tó bá ní opportunity láti jẹ́ pé kó wà at this or at mercy ó máa abuse ẹni. Ṣé mọ̀ pé gbà mí èèyàn máa ń wà tẹ́ pé you are at the mercy, you be at the mercy of some people láàrin bí ìṣẹ́jú mélòó kan pé the way for you to move on will now depend on the kind of mercy tí ẹni yẹn bá have on you at that time. Ọlọ́run má jẹ́ ká wà nírú condition yẹn o whereby we need people we need somebody's mercy. That is when you will know the kind of people tí àwọn èèyàn jẹ́. So a sọ̀rọ̀ nípa control, devaluation pé ẹni yẹn máa sọ ọ̀rọ̀ tó máa bring ẹ down tó máa devalue ẹ tó máa disgrace ẹ tó máa make ẹ kó feel less human. Any can I still continue helping them because it always make me cry when she call for that. Tí ẹ̀mí yín bá ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ let her know now. Pé ó ti ẹ̀ pè mí kó kí mi pé ṣé dáadáa mo wà anytime tó bá ti ní ìdìrànlọ́wọ́ mi nìkan lọ́ọ́ mọ̀ pè mí. Ẹni nǹkan lè má mọ̀ pé tóun ṣe ọ̀dà. Àìmọye tí ṣe tí ọ̀dà tí ọmọ pé tóun ṣe ọ̀dà. Ńgbọ́ ọba nídìí èèyàn nìkan lọ́ọ́ pé èèyàn that is wrong. Tẹ́ni gan bá lárò jinlẹ̀ ó yẹ kó mọ̀ pé ẹni mo sì ti pè wọ́n ti pẹ́ o. Ṣé wọn ò sì ní rò pé nítorí help tí mo need ni ó jẹ́ kí n mọ̀ pé àwọn báyìí is a normal way téèyàn lè fi ronú. A normal person can think that way. Ẹnìkan bóyá mo ti pè láti bí ọdún méjì mo wá need help ẹ̀ mo wá ara máa ti èmi gan láti pè ara máa tì mí láti pè tó bá jọ́rìí òkèèrè
táyì kan lẹ̀ fi bá náà béèrè ara wa ọ̀tọ̀ bẹ̀ ọ̀rẹ́ tó ṣe pé èmi ò lè mọ́ béèrè àlàáfíà rẹ̀ tóun sì pè mí tàbí kò lè mọ́ pè mí tẹ́mi èé sì pè normally rational thinker ti máa mọ̀ wípé torí help tó ní ló ṣe pè mí kì í ṣe pé bóyá òdìdí fẹ́ béèrè àlàáfíà mi so gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ dẹ́ a tún sọ̀rọ̀ nípa isolation devaluation empathy ń devalue ẹ̀ tí ń isolate ẹ̀ tí ń intimidate ẹ̀ then a sọ̀rọ̀ nípa rejection or abandonment then silent treatment tọ́mọ sọ̀rọ̀ tọ́mọ complain pé nǹkan báyìí ṣẹlẹ̀ tí ò tiẹ̀ ní bìkítà ara àwọn àpẹẹrẹ abuser nìyẹn then exploitation wọ́n máa exploit èèyàn ngbọ̀n bá nídìí ẹ rí i pé àwọn míì wà tó ṣe pé wọ́n sọ fún yín pé tẹ́ bá níṣẹ́ tẹ́ fẹ́ ṣe ẹ pé àwọn o pé if you have anything to do ẹ pé àwọn ẹ mọ̀ wọ́n wàá rí wọn bíi weak person èmi believe nínú ẹ̀mí mi pé ẹni tí bá ń ṣe dáadáa ẹni yẹn ò weak the person is strong ẹ fẹ́ ṣe lè ẹran ó lọ ẹ fẹ́ ṣe tọ̀hún ẹran ó lọ it doesn't mean the person is weak ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn èèyàn máa exploit yìí they are not non-entity o àwọn míì wà tó ṣe pé ọlọ́run kẹ́ wọn but they have a kind of good spirit they have a kind of good heart tẹ́ pé wọ́n á ń bu ara wọn láti jẹ́ṣẹ́ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan fún yín ẹ má torí ìyẹn take advantage wọn ṣóyè wa they are only nice to you only when they need something from you then how to take your power back báwo ni èèyàn ṣe lè járe èèyàn gbà lọ́dọ̀ àwọn abuser yìí ẹni sọ pé I have a lot of people like that in my life but what can I do I have so much pleasure in helping as much as you help ẹ mọ̀ sọ fún wọn náà ni pé ìwọ ọ̀tí ẹ̀ kí ń béèrè mi ọ̀ kí ń pè mí ọ̀ kí ń béèrè àlàáfíà mi ńgbà tó bá nílò ìrànlọ́wọ́ nìkan náà lọ́mọ wá béèrè kódà ṣé bó ṣe máa ń ṣe sí àwọn èèyàn yòókù rẹ náà nu Shako thank you for the rose ṣé bó ṣe máa ń ṣe sí àwọn yòókù náà nu ẹ máa béèrè èèyàn so that if you not look as if wípé okay Shako Soge thank you for the rose God bless you T-Swag thank you for the rose kò ní wá jẹ́ wípé nígbà tó bá ní pé kì í ṣe nítorí tẹ̀yìn o normal kì í sì ṣe nítorí tẹ̀yìn tòótọ́ nítorí ara ẹni yẹn nítorí because of ìwọ gangan ó pè mí láti bí ọdún kan ó wá pè mí ó wá ní ẹjọ́ ṣé mo lè rí nǹkan kan báyìí níjọ́ lọ ti pè mí gbẹ̀yìn èèyàn mọ because ẹ máa feel used ni ìwọ tó jẹ́ pé ń gbọ̀n bá nílò rẹ nìkan ni ọmọ ń pè ọ́ there is no how you won't feel used imagine kó o ní ọkọ T-Swag thank you for the roses kó o ní ọkọ kí ọkọ yẹn silent treatment ní fún ọ ìmọ̀ bú ọ ìmọ̀ yìn sọ́ọ̀tì ẹ ìmọ̀ dọ̀ láàmú ìgbà tó bá fẹ́ dóbò nìkan ló mọ̀ pé ó exist báwo ló ṣe ní feel used thank you for the perfume you will definitely feel used so it's not because of ẹ̀yin tẹ́ fẹ́ ṣoore fún yàn torọ́ ló nídìí nǹkan lọ́wọ́ yín nítorí òun in order láti help ayé ẹni yẹn because bí ṣe ń pe ẹ̀yin tẹ́yìn fún tẹ́ ń ká sára wọn ẹlòmíì ò ní ká sára sà ẹlòmíì tó bá tún lọ ṣerú bẹ́ẹ̀ yẹn náà fún ẹlòmíì torí an abuser is an abuser bó ṣe ń abuse tẹ̀yìn tó yẹ pé gbò bá nídìí ẹ̀pù yín ní pé bí ó tún ṣe fẹ́ lòmíì náà nù but the fact pé yín gbà mọ́ra ẹlòmíì lè mọ́ gbàrú ẹ̀ mọ́ra ẹlòmíì máa là mọ́lẹ̀ fún pé kí wọ́n á ṣe kíni kí n ṣe fún ọ bẹ̀rẹ̀ kọ́ gbé njó lọ ti pè mí gbẹ̀yìn ọkọjá wájú bí ìlànà òkí mi kí n rí nǹkan kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé táwọn èèyàn kan bá jókòó wájú ta tán gist tán kàn ń ra ń gbatẹ́gùn tó wá kọjá wájú wọn tó kí wọn ọwá lọ́ra bí dùn bóyá bí tó wú lọ ọmọ náà bẹ̀ ọwá ṣẹ̀ṣẹ̀ wá padà wá bí ẹ pé ẹjọ́ ibo lọ́nà kinní kan mọ̀ pé wọ́n ní dáyàn lóhùn ìgbà kan tí mo wà ń kékeré mọ̀ pé tiwantiwa làwa àwa dàgbà sílùú so gbogbo àwọn àṣà yẹn gbogbo ẹ̀ lámọ̀ àjókòó ń ta náà ló à ń péjọ yàn à ń ṣẹ́gun sí náà ni báǹtí kan ṣe kọjá wájú wa nù àgbààgbà náà wà ń bẹ irú àwa ìkéré gan dáadáa gan so bó ṣe kọjá ó kọjá lọ kò kí wọn ó wá lọ ẹni tó wá kò mọ̀ náà bẹ̀ kò mẹ́nìtì ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá ní ẹkú kalẹ̀ ẹjọ́ ìbò lọ́nà kínní àwọn ìyá yẹn wá ń dá lóhùn pé sẹ́ni bíbí ìlọgbà kọjá tó kọjá lọ bí òkun tó okùn lọ bí òkun ẹkú kalẹ̀ ẹkú jókòó ń bẹ̀ wọn ò ṣe é wí fún ọ ńgbà tó wàá mọ̀ náà bí tó ń lọ ní ìsìn lọ́wọ́ tó ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pọ̀ fẹ́ padà wà kí á ń bí ìpè kó o béèrè ọ̀nà ó túmọ̀ sí wípé àjàmọ́ nǹkan kan lójú ẹ pé kó o kí a ọlá ọ̀nà tó ń lọ tó ọmọ ńlọ́jọ́ padà wà torí bí ara wa ń bí ìlọgbà kọjá tó ní ẹ̀lẹ́ bẹ́hùn ìgbà yẹn ni mo ti kọ́ ẹ̀kọ́ yẹn tí mo ti ka sọ́wọ́ I was very small then primary school mo wà ni mo ti mọ̀ pé èèyàn máa ń kí èèyàn ni òní tó bìán o òní tó bìán o greet people ìgbà yẹn mo ti kọ́ ẹ̀kọ́ yẹn òótọ́ náà sì ni èèyàn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín kò sọ fún yín pé ẹ̀lẹ́ ń bẹ̀rẹ̀ káàárọ̀
ọwọ́ àárín lọ bí òkú ọwọ́ á lọ ra bídùn kọ̀ mọ́ ibi tí ń lọ wọ́n padà bọ̀ wà béèrè ọ̀nà ẹ máa sọ fún wípé ṣe ń bára wá ń bì lọ́gbà kọjá sókè a kì í ṣe pé èèyàn fẹ́ fi kíkí èèyàn ṣe nǹkan kan bẹ́ẹ̀ ẹ̀tọ́ nìyẹn wọ́n padà júwe ọ̀nà fúnjọ́ náà obẹ̀ wọ́n jẹ́ kó yé pé n tó ṣe ọ̀dà èèyàn kì í ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àwọn tó ti kọjá lára wọn tó kẹ́ náà ṣe èmi tó ọ̀wẹ́ ni tó béèrè ẹ̀ láti bí oṣù kan oṣù méjì bí ọdún kan ńgbọ́ wá nídìí bóyá nǹkan kan ló nídìí lọ́wọ́ rẹ̀ gbá ló tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó exist irú àwọn bẹ́ẹ̀ yẹn dẹ̀pọ̀ láyé tó yẹ pé wọ́n ní appreciate yẹ they only tend to use you tẹ bá rí àwọn míì tẹ́ pé tẹ bá pè wọ́n báyìí ẹjọ́ ẹ wá bá mi ṣiṣẹ́ yìí immediately wọ́n mọ̀ bọ̀ kì í ṣe pé bóyá lówó ràgbọ́rà bàtà kan tẹ́ fẹ́ gbé fún wọn o tẹ bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ má take ẹni yẹn for granted ẹ má sọ pé ẹ fẹ́ make use ẹ pé kò sígbà tẹ pé tí ò ní wá fine kò sígbà tẹ pé tí ò ní wá kì í ṣe pé weak he or she is just a good person so ẹ má exploit àwọn èèyàn tẹ bá ti ń take advantage of the fact pé ńgbẹ bá ní ìdí ẹgbàkúgbà tẹ bá pè ní ọwàhùn ẹ ti ń exploit ẹ nìyẹn you become what an abuser you become an abuser then how do you take yourself back how do you take your freedom àkọ́kọ́ tá a sọ òun ni pé stop rationalizing abuse ẹ má rationalize abuse in other words ẹ má sọ wípé it is everywhere don't ever say abuse is everywhere ẹ má sọ pé gbogbo èèyàn ni gbogbo everywhere ni ẹ má sọ bẹ́ẹ̀ ẹ má rationalize ẹ má normalize pé ẹ normal lágbájá náà ń ṣe bẹ́ẹ̀ tàmọ̀dò náà ń ṣe bẹ́ẹ̀ lágbájá ń ṣe bẹ́ẹ̀ tàmọ̀dò ń ṣe bẹ́ẹ̀ that does not make it right that does not make it a right thing so ẹ má rationalize abuse ẹ má rí abuse gẹ́gẹ́ bíi pé nǹkan kan tó ṣe pé gbogbo everywhere ló wà no you don't do that. Why? Because tẹ́ bá rationalize it, that person will continue. He or she will continue to do what? To abuse you. He or she will continue to abuse you. Ṣóyé wa. Please, I'm on live stream. Welcome back. Do you understand? So, only ẹ má rationalize abuse. Ẹ má rí gẹ́gẹ́ bí normal thing ẹ má rí gẹ́gẹ́ bí pé it is everywhere so bí ṣe ń ṣẹlẹ̀ náà nu you understand because if you rationalize it you tend to continue to stay there ṣóyé wa bẹ́ẹ̀ yẹn then àkọ́kọ́ don't let people intimidate you because you become vulnerable you understand you become vulnerable. And you will give your abuser time to change at times abuser ò kì í change àwọn tó máa abuse just like mommy said they no dey change tó ń ṣe máa ṣe lọ nìyẹn because ẹlòmíì nǹkan tó ń grow bọ́n ṣe dàgbà wọ́n ti kíní yẹn ti wọ́n dàgbà bá ń bẹ̀ ni Mr. Salaudeen welcome. Then hold your abuser accountable for his or her bad behaviour hold your abuser yẹn accountable fún ìwà rẹ̀ because àwọn míì wà tẹ́ pé tán bá ti wà abused báyìí wọ́n wá take responsibility yẹn lórí ara wọn pé àwọn làwọn fà á there are people like that àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọ́n ti fall victim of abuse yìí wọ́n wà mọ́ ríra wọ́n rí wípé fault àwọn ni no ẹni tó ṣe tí ò dáa hold that person accountable hold that person responsible. Let the person know pé he has done something wrong and let him or her know that you can't take it anymore. Nígbà téèyàn bá ń hùwà bí sí ọ tó ọ tó ń gbà á tó ń gba kinní mọ́ra ọ rí wípé ẹni ń kúkú wá continue. Despite pé kò tẹ́ ẹ lọ́rùn a lot of ọkùnrin tí obìnrin wọ́n ń ṣe é fún wọn wọ́n fẹ́ a lot of obìnrin tí ọkùnrin wọ́n ń ṣe é fún wọn wọ́n fẹ́ bẹ́ẹ̀ wọ́n lè sọ síta wọ́n fẹ́ sọ. Let the person know that this you can't take it anymore. Nígbà míì ìjẹ́jẹ́ mọ̀ pé ìwà tí ẹlòmíì ń wù sí yàn ẹni nǹkan ò mọ̀ pé èèyàn like ẹ̀ because as much as tó ṣe ń wùwà yẹn sí ẹ ó sọ̀rọ̀. Yes, I heard a story tẹnìkan send sí mi wọ́n ní pé ní àwọn couple yẹn wọ́n ní ìyàwó ti lóúnjẹ kan tó máa ń sè one particular food tó máa ń sè every time
tó bá sì ṣèṣe ọkọ rẹ̀ ó jẹ́ wọ́n jọ fìfẹ́ jẹ́ wọ́n jọ jẹ́. So ó wá di ọjọ́ kan wọ́n ní wọ́n ń ṣe birthday, bóyá ọkọ ń ṣe birthday bóyá dẹ̀ ń ṣe anniversary, wọ́n ṣà ń ṣayẹyẹ ńlá kan. So ìyàwó tún wá ṣerú oúnjẹ yẹn, ó wá ń sọ fọ́kọ pé oúnjẹ yìí o èmi ò láìkí kí n máa ṣe irú oúnjẹ yìí o torí wípé ọláìkí ẹ̀ ọmọ jẹ́ ni èmi ṣe ń ṣe o. ọkọ bá ní kíni, I've been eating this food because of you, because I felt you like to cook it and I don't want to let it look as if I'm rejecting your food. ńlọ́jẹ́ máa jẹ́, èmi rò pé ìtọ́rọ̀ ọláìkí kọ́ ọmọ ṣe lọ ṣe ń ṣe ni. ìyàwó náà ni èmi rò pé ọláìkí kọ́ ọmọ jẹ́ lèmi ṣe ń ṣe, èmi ọláìkí kí n máa ṣe irú oúnjẹ gan tẹ́lẹ̀. Honestly for so many years tí yún ti ń rọ́jú sóúnjẹ yìí ti gan rọ́jú jẹ́ àṣé ìtọ̀ntún sóúnjẹ gan ò láìkí oúnjẹ òun láti máa ṣe ìdí ń jẹ́ náà láìkí kọ́ máa jẹ́ bẹ̀tì àkọ́kọ́ rò pé ẹni láìkí oúnjẹ the other one that particular food ni yìí ṣe gbogbo oúnjẹ bẹ̀ oúnjẹ yẹn bóyá is a kind of food the other one náà rò pé kọ́ mọ́ dàbí pé ó sóúnjẹ olúwa rẹ̀ kọ́ oúnjẹ rẹ̀ lẹ̀ so n tí mo fẹ́ mú bẹ̀ ni pé nǹkan míì wà tá à ń ṣe gan tó ṣe pé mọ̀ pé the other person yóò láìkí ẹ̀ so ẹni tí ń hùwà burúkú sí ọ tó sọ̀rọ̀ ó lè rò pé ọ láìkí ẹ̀ ni ó lè rò pé you are comfortable. I'm telling you that person might think you're comfortable and that one will energize him and embolden him or her to continue. Imagine obìnrin tí ó mọ̀ sọ fún ẹ pé dádì lágbájá ṣẹ́ẹ̀dẹ̀ ní wá lọ bá wa ṣe kinní yẹn ni ẹ ṣáàrí kó ti rẹ̀ mí ó dẹ́ ó ṣàyẹ̀kẹ́ ti mọ̀ pé ó yẹ kẹ́ ẹ bá mi ṣàwọn kinní náà ẹ̀yin náà bá fi ti jù kárùn dádì lágbájá náà bá lọ ọbẹ̀ ní ọba rẹ̀ wọ́n bá fọ gbogbo abọ́ tó kó kalẹ̀ ṣe pé dádì lágbájá ṣáàrí pé ọmọdé ti tọ̀ ẹ̀ẹ́dẹ̀ lè bá mi change pampers ẹ̀ ní náà kí ló dẹ̀ ṣáàrí pé mo busy ó yẹ kẹ́ ẹ̀ ti bá mi yo pampers ọmọ yẹn ti tutù náà ìwọ náà bá dìde lórí ṣe pampers ń tẹ́ èèyàn ń sọ tọ́ láìkì tọ́ ọ sì ń ṣe èmi ò ní ọ̀rọ̀ǹgì kéèyàn fọwọ́ kéèyàn change pampers fọmọ kọkùnrin ó ṣe ní ọ̀rọ̀ǹgì ọba ìṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe tí ń nù but if it's okay by you no wahala but if it is not okay by you let that person know that you are not comfortable probably he or she can do what can change ṣóyè wa so hold your abuser accountable for his or her behaviour if you are not comfortable let the person know that you can't take it anymore ṣóyè wa then another thing to do to be delivered is to do what to detach yourself and stop showing interest in what the person is doing ṣóyè wa detach yourself and stop showing interest nínú nǹkan tẹ́ni yẹn ń ṣe for you to be able to do what to express your mind pé irú ìwà báyìí ò like ẹ̀. Then stop codependent when you take your validation or approval from someone that is abusing you instead from God. Àwọn míì wà tó ṣe wípé ẹni tí ń abuse wọn yẹn ẹnu ẹni yẹn ni wọ́n ti fẹ́ gba approval fún ní àjọ ayé wọn ẹnu ẹni yẹn ni wọ́n ti fẹ́ gba validation ẹni tó ṣe exam tó dé tó bóyá o ṣe jamb sí o wá gba bóyá o gba 200 àbó gba 205 ló wá ń sọ fún ẹ pé irú máàkì egbèrè ìwé lọ́gbà yẹn kankan náà ń gba 400 náà ń gba 380 náà ń gba 350 wẹ̀rẹ̀ ìgbà 200 tó fẹnu yẹpẹrẹ tó fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ tí ò tiẹ̀ ní àwọn tiẹ̀ try díẹ̀ ọ̀dọ̀ ẹni yẹn ló tún ti ń lọ wá validation ẹni yẹn máa continue láti abuse ẹ̀. A lot of people tó ń abuse àwọn èèyàn yìí they are not even in the position chairman thank you for the love they are not even in the position to assess you you don't need recommendation from them bẹ́ẹ̀ ọlá pé lágbájá ti sọ báyìí ìwọ wá ń rò nínú ẹ̀mí rẹ wípé o fẹ́ kí lágbájá ìsáàrí ọ pé èèyàn rẹ ni ọ́ o fẹ́ kí lágbájá ìsáàrí wípé èèyàn gidi ni ọ́ gbogbo àwọn good profile tó o ní ọ wá ń wẹ́ni tí ọlọ́ọ̀bọ present ẹ̀fẹ́ ni o kẹ́ni lè rí pé èèyàn gidi ni ọ́ you will stay there till thy kingdom come. Stop taking validation from those who didn't love you. Stop taking validation or approval from your abuser. Ẹni tó abuse ẹ tó ṣiṣẹ́ tó ní kí lẹ ṣe èló lẹ fún mi ṣọ́ọ̀bù èló lẹ ṣí fún mi àwọn èèyàn tó ń ṣí ṣọ́ọ̀bù tó jù bẹ́ẹ̀ yẹn lọ fún ìyàwó wọn kọ́ kí wàá lẹ ṣe irú ẹni yẹn ló tún ṣe ọ̀dọ̀ ọrú ẹni yẹn ló ti ń wá approval. You will be living at the mercy of that person torí ẹni yẹn á ti rí pọ́n important and majority àwọn abusers yìí they are so weak they have a weakness in character wọ́n ti mọ̀ pé personally character àwọn personality àwọn is not enough láti earn respect so they go the other way
they go the harsh way. I'm telling you, that is the reason why the day you stand up against abuse, ìjọ yẹn ni ẹ̀rù ẹ̀ máa bá ẹni yẹn. Ẹni títí mọ́ náà tẹ́lẹ̀, títí mọ́ abuse ẹ, títí mọ́ insult ẹ, ọjọ́ tó bá confront ẹ pé ever in his life kó má try yẹn pẹ̀lú ẹ mọ́, láti ìjọ yẹn ló ti máa bẹ̀rù ẹ. But when you come to a stage as a person whereby ẹni tó ń abuse ẹ yẹn lọ́tún wá ń kúnlẹ̀, lọ́wọ́ ń sunkún, lọ́wọ́ ń lójú rere rẹ̀, you are giving that person more wings. You are embodying the person. That's why one of the way to live a life of peace is to surround yourself with people that believe in you. Those that believe in your vision, those that believe in your capacity as a person, surround yourself with them. But tó bá jẹ́ àwọn tó ń mú potential ẹ tó ń rọ̀bù ẹ to the mood, ó lè grow, to be sincere. So stop the codependence. Don't depend on people too much. Don't come to a stage whereby you want your peace and happiness to come from what somebody will say about you. Seek your validation from God. So when you seek your approval and your validation from who? From somebody who is abusing you. Ẹni yẹn ò rí ẹ̀rí olóríire, kò rí ẹ̀rí ẹni tí ó ṣoríire lọ́jọ́ iwájú. Ìwọ wá fẹ́ kó rí ọ bẹ́ẹ̀. Or one gbìyànjú, or one do everything you can do just to get approval from this one singular person, when there are thousands of people that believe in you, believe in your capacity, believe in what you can do as a person. You give that person strength and wings, and you embolden him or her to continue to abuse you. Nítorí pé ó ti mọ̀ pé ẹnu òun nìkan ìlọ ti ń wá validation. Sincerely, ẹnu rẹ̀ nìkan lọ sí sáà, you shall do all what you kó sáà dandan approve ẹ dandan. Frustration ló máa ń padà end irú èèyàn báwọn. Ṣóyé wa. So stop even looking for validation. Stop looking for validation. I'm telling you, or approval from either the person abusing you or even someone else, because human being can change. So seek your approval from God. Then another thing is self-development. Develop yourself. There are a lot of people tẹ́ pé wọ́n wà nínú abuse lẹ́nìí nítorí wípé wọ́n add value kún ara wọn, wọ́n develop ara wọn, either mentally or materially or physically, spiritually or even psychologically. Wọ́n get to a stage in life whereby they know that Ọlọ́run ló ń ṣohun gbogbo fún yàn. A lot of people ti believe wípé kóhun tó lè ṣe nǹkan ó need the human being approval. Òun ló fà táwọn so called god of men yìí gan tó fi máa ń ṣe kíni, tó fi máa abuse àwọn èèyàn. Ẹlòmíì kó tó ṣe nǹkan kan báyìí ó gbúdọ̀ sọ fún god of man rẹ̀, kó tó ṣe tàn ó gbúdọ̀ sọ fún god of man rẹ̀. Ìyẹn ló fà tí wọ́n fi ń rí ògo wọn pamọ́lẹ̀. Torí mọ̀ pé bó bá fẹ́ rìnrìn àjò 1 hour journey lásán ó gbúdọ̀ dọ́dọ̀ mi. Ẹ̀ ń wá approval káàkiri. Ṣóyé wa bẹ́yẹn. So don't do that. Don't let your approval come from someone that is abusing you. Ṣóyé wa. Those are the ways to to stay off abuse. Then part of personal development ó ní to know that God loves you, pé Ọlọ́run fẹ́ wa. You understand? And to grow spiritually. The process of healing is to develop your identity as a person, know who you are. That's why a rí wípé àwọn ìyá wa nígbà tá ń dàgbà, ìsídà kan ní ká kàwé àbí kan ní ká kọ́ṣẹ́. Ní àkókò ìgbà yẹn àwa gan lè mọ̀ iyì nǹkan ni a mọ̀ ṣe ń gbà náà. Ní ìsìn la wá mọ̀ iyì rẹ̀. Tó o bá wà developed as a person, bóyá oníṣẹ́ tó ń ṣe àbó oníwèé tó kà tó dẹ̀ níwèé ẹ̀rí rẹ̀, you have one thing you are doing. Hardly will somebody abuse you. Hardly will somebody do what? Hardly will somebody abuse you. Because this person knows that you have the capacity láti live ayé ẹ̀ láìsóhun bẹ́ẹ̀. But tó bá sí self-development, tó sí personal growth, you dance to whatever tune anybody plays for you as a person. Ńlá ṣe sọ pé self-development is very important. So now we are saying that pursue your goal and purposes in life is part of personal development. Pursue your goal. Àwọn míì wọ́n develop charity organization out of the pain tó ní.
àwọn míì go through a lot of pain but instead of pé kán jẹ́ kí pain yẹn kó make wọn bitter they allow that pain to make them better. A lot of charity organization tá à ń rí àwọn tí wọ́n fund àwọn organization yẹn from their own personal pain wọn ò jẹ́ kí pain yẹn kó break wọn wọn ò jẹ́ kí pain yẹn kó ṣe kí ni kó mú wọn become ẹni ìkorò. They didn't allow their pain to make them bitter. Instead, the pain make them what? Better. So when that person that is abusing you now discover that you have taken your power back, he becomes afraid of you. Mama bẹ̀rù ẹni. Sometimes ago, mi tẹ̀ tí bẹ̀rẹ̀ àwọn online work ńgbà yẹn. Mo ní ọ̀rẹ́ mi kan bẹ̀ kò kí ń ṣe elédè mi, kò kí ń ṣe tribe mi. Ó fẹ́ràn mi gan. So husband dey travel lọ sí another country. So suddenly husband yẹn kàn stop talking to her ni. The man just stop talking to her, stop asking of her. Ó kàn dédé dànù kò béèrè rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? To the extent di pé neighbor mi tá jọ ń gbé gbà yẹn, is he my neighbor, even my landlady mi. Ó máa ń rí woman yẹn tó máa ń wá mi wá yóò káwọn ọmọ ẹ̀ wá kí mi. You understand? So the woman was so bitter talking. As she was talking, my landlady heard. And my landlady said I should tell her to go and stay alone. I said, which one is stay alone? So lè dá tọ́jú ọmọ alone. What I noticed was that it was because this woman was jobless. Wàhálà rẹ̀ sì ti pọ̀jù lọ́rùn ọkọ rẹ̀. In ló dífá fún reason tí ọkọ rẹ̀ fi ṣe kíni, tí ọkọ rẹ̀ fi party. I told her, go and look for little amount tó bá ní lọ rèé wá nǹkan mọ́ ta. Lórí wá nǹkan mọ́ ta probably bóyá nǹkan tó ń bí ẹni inú nìyẹn ó fẹ́ ra magi òun ni ó fẹ́ ra àlùbọ́sà ó fẹ́ ra paracetamol ó fẹ́ ṣe gbá ó lè jẹ́ ẹni tó ń bí ẹni yìí nínú leléyìí ó dẹ̀ jẹ́ nǹkan tó mọ oúnjẹ ṣe dáadáa tó ṣe wípé she can cook and she started selling all these things little by little. Before you know it, the man that was insulting her, abusing her, the man started coming back for her. When you develop yourself as a person, tó o bá ti jẹ́ kí pain tó o rí yẹn kó break ẹ down, tó o jẹ́ kí pain yẹn kó sọ ẹ́ di ẹni ìkorò, instead kó make ẹ become better. Tẹ́ ẹni tó abuse ẹ bá ti rí pé o ti gba agbára ẹ padà, ẹ̀rù ẹ á bẹ̀rẹ̀ sí ní máa bà ni. Ẹni tó ṣe pé wọ́n lọ ń bẹ̀rù ẹ tẹ́lẹ̀, òun á bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rù ẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa abuse èèyàn yìí, they don't have any strength. They have a weakness in character. They have character flaws. Ńgbà tó bá gba náà ojú wọn, ìgbà yẹn ló tó máa rí pé wọn ò ní agbára. Bẹ́ẹ̀ nígbà tó bá continue láti máa fara ẹyílẹ̀, fararalẹ̀, ó máa padà ní problem. So self-development is one of the way téèyàn fi ń ṣe kíni, téèyàn fi ń járe èèyàn gbà lọ́wọ́ àwọn abusers. Do you understand? When the person sees that you have taken your power back, then kí ló dé tí àwọn èèyàn fi máa abuse? We were told that a lot of people, they grow from an environment whereby they are not treated with love. Some people were not treated with love. At the developmental stage, tọ́mọ ti wà from ní age of 0 to 8. Irú environment tọ́mọ bá dàgbà sí láti ọmọ ọdún kan sí ọmọ ọdún mẹ́jọ. Ọmọ tẹ́ tọ́ ní brutal environment. Ìpáníyà fi ń jí bàbá lórí ẹni, ìgbà tí ìgbámú ni wọ́n fi ń ní kẹ́ríkẹ́rí ń bá ròde, ìní ọmọ dàgbà tọmọ gbọ́njú bá bí ọmọ yẹn á ṣe grow náà nìyẹn. Because children, whatever thing they see, they learn it. Children learn through modeling. They copy what they see. Ẹ wo ọjọ́ tí mo sọ pé mo lọ birthday ọmọ kékeré kan tán kọ́ àwọn ọmọdé wá, mo ti sọ̀rọ̀ yẹn rí lórí platform. Tí ọmọ ta kàn dédé ń gbọ́, if I help him I kill you, if I help him I strangle you. Tí ọmọ sáré wá pé ẹ wá wo nǹkan tọ́mọ yìí ń sọ. Eventually we got to know that ọmọ yìí àwọn ọ̀rọ̀ yìí bàbá rẹ̀ ni mo ń sọ sí ìyá rẹ̀. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá ẹnìkan ni mo ń sọ sí ní school tó náà model ẹ̀ tó copy ẹ̀. But finally we got to know that this is what this child has learned from his father. If I help him I kill you. Debi wípé the boy need to change school every blessed time. Torí he has become brutal. Tó bá jẹ́ kí ọmọ yẹn grow kó dàgbà bẹ́ẹ̀ yẹn bó ṣe máa ṣe lọ nìyẹn sà. Tẹ́nìtì bá dòun àtọmọ pọ̀ nílé skúlù, pẹ́ńsù ló máa mú ló máa fi threaten àwọn colleague ẹ̀. If I help him I kill you.
ìyá rẹ̀ fẹ́ kọ́ mọ́ lo scope pé torí fíìmù tán máa ń wò ní torí cartoon. If I hear him, it's not the language of cartoon, it is somebody tó ń sọ. And children wọ́n máa ń learn through modeling, they copy anything tó bá ti rí. So reason tí àwọn míì fi grow to become an abuser ó ní pé environment tó ń dàgbà sí, tẹ́ bá ti train ọmọ ní environment tó yẹ pé harsh, kò sí ìfẹ́, kò sí anything that is called, you understand, embrace, to embrace a child, to let a child know that he can do it, he or she can do it. Tó ṣe pé brutality lẹ fi train ọmọ yẹn náà máa dàgbà pẹ̀lú irú spirit yẹn, he or she will become a bully. He or she will become a bully or an abuser. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So an intelligence with emotions, all of these things, they work together. And at the formative year, tí ọmọ bá bẹ̀rẹ̀ sí form, time yẹn ni ọmọ máa ń determine irú èèyàn tí ọmọ máa jẹ́. Tí ọmọ bá jẹ́ pé kó tó sọ kínní, ẹ ti gbá létí, ẹ ti ẹ jẹ́ kó sọ tẹnu rẹ̀. Irú àwọn ọmọ yẹn tán bá abuse wọn ta gan wọn ní lè sọ ń lé. Why? Because ẹ ti kó wọn láyà jẹ. Ẹ jẹ́ kán dàgbà pẹ̀lú confidence. You don't allow them to grow with what? With confidence. Ṣóyé wa. So an angry child will become an angry adult. Ọmọ tó jẹ́ wípé inú brutality lẹ ti train ẹ̀, he will grow up and become a brutal adult. Tọ́mọ tó jẹ́ pé inú ẹ̀ ò dùn, kò sí àlàáfíà, kò sí ìfẹ́. A child that does not grow, that was not trained with love, that type of child will grow up and become an angry adult. Irú wọn máa abuse ẹni tán bá ti bá pàdé because they too were abused. Wọn ní mọ̀ pé wrong. Ṣé mọ̀ pé nígbà tí èèyàn bá ní original, ó ti dá original mọ̀. Tán bá mú fake wá wájú ẹ, you be able to identify this is fake. Why? Because the one you already have that you are familiar with is original. The day you see fake, you will know this one is fake. When you grow up in a correct environment, you will be able to know an environment that is incorrect. Tó o bá ṣe nǹkan tó dáa, tó yẹ pé o grow síbi tó jẹ́ àlàáfíà wà, tó o bá débò míì tó sí àlàáfíà, o máa tètè identify pé this is a wrong setting. Bẹ́ẹ̀ nígbà tí ọmọ bá dàgbà sí ibi tó sí àlàáfíà, tó sí ìfẹ́, ó máa feel pé this is the normal way of life. Whatever tó bá rí, they model it, they copy it. So tí foundation bá strong, the building will not collapse. So àwọn abusers yìí, ibi tí wọ́n dàgbà sí, bí wọ́n ṣe, it's not their fault most of the time. It was how they grew up in that in a kind of environment tó yẹ pé ìfẹ́ ò sí, they too they become abuser. Irú wọn tán bá fẹ́ ìyàwó wọn abuse ìyàwó, tán bá fẹ́ ọkọ wọn abuse ọkọ, tán bá lọ́rẹ̀ẹ́ wọn ní lọ́rọ̀ rẹ̀ lẹ́nu sáwọn ọ̀rẹ́ wọn, tó bá yá àwọn ọ̀rẹ́ wọn bẹ̀rẹ̀ sí ní máa detach. Their friends will start detaching, separating. At the end of the day, irú wọn máa ń padà live in isolation because ta ló fẹ́ bá irú wọn gbé, ta ló fẹ́ bá abuser gbé, tá jẹ́ kó damage ayé òun, kó sòǹdó lórí burúkú. Yes. So abuse is a learned behaviour. Yàtọ̀ fún pé àwọn míì wọ́n ṣe grow ibi tán dàgbà sí pé wọ́n model ẹ̀, àwọn míì wọ́n máa ń become abuser. Ṣóyé wa, as a result of pé ìgbé ayé tí wọ́n wà exposed sí. Ṣóyé wa. Then some were born without emotion. There is a part of the brain, is it the amygdala part of the brain yẹn? Ibẹ̀ ó máa ń wà absent nínú àwọn míì. I will look for the name of that part of the brain. Amygdala, thank you. Startinu on TikTok. Amygdala, ibẹ̀ yẹn ni ó ń control cognitive and reasoning, emotion. Àwọn tó bá ní amygdala yẹn, wọ́n máa ń grow without emotion. Tó bá ṣe aburú síyàn, wọn ò ní conscience. Wọn ò ní rí pé nǹkan táwọn ṣe yìí ò dáa. Amygdala, wọn ò ní part brain yẹn, kò sí feelings yẹn nínú wọn.
kó bá ní nǹkan kan ṣe ẹnìkan bì kan rò pé àti kí tún rá ni àti kí wàá tún ni wọn ò ní emotions. Ìyẹn náà tún máa ń fà táwọn èèyàn fi grow to become an abuser. Ṣóyé wa, so gbogbo irú àwọn nǹkan yẹn òun ni máa ń fà á. And meanwhile, a lè make a choice ni, we cannot, escape the consequences of our choices. Emotional response and feelings wọn kì í ní. Thank you Statinu on TikTok. Wọn kì í ní emotional response and feelings, they don't have it. So people like that, it becomes so difficult fún wọn láti change. That's why you will be making a mistake if you say that an abuser will change. Ó wá jókòó síbẹ̀. You sat down there where you are being abused, believing or thinking that one day the person will change. This was the reason why a lot of people stayed in a brutal relationship for a long period of time. Why? Because they were waiting for an abuser to change. Unfortunately, àwọn abuser yẹn ò kì í change sa. Wọ́n change. Wọ́n change. Because ẹni tó dàgbà to be an abuser, ó dàgbà sí abused environment. Òun náà wá grow up to become an abuser. Tàbí ẹni tó ń bí láìsí the type aspect of the brain tó yẹ kó respond sí feelings and the emotional responses tí ò sí yẹn bẹ́ẹ̀. That's the reason tó yẹ pé àwọn tó máa ń fọ́ sọ́wọ́ àwọn abuser yẹn wọ́n máa ń padà ń pa wọ́n ni. Ẹ wo orú late Mrs. Osinachi yẹn. Look at her. She was a victim of an abuser and that person ò change títí tó fi pa. You can imagine. So gbogbo irú àwọn nǹkan yìí òun ló máa ń fà táwọn èèyàn fi máa ń grow to, because tẹ́ bá wò pé why are some people like this? Some were born that way. Ẹlòmíì ò dàgbà sí atmosphere of love. Some people were not trained with love. Some were born like that. So gbogbo irú àwọn nǹkan yẹn, then kí ni àwọn sign abuser tá bá báyàn pàdé tó yẹ pé ẹni yẹn abuser ni, kí ni àkọ́kọ́ tá a máa kọ́kọ́ rí? Ó ní love bombing. Love bombing. Wọ́n á kọ́kọ́ bomb ẹ, wọ́n á bomb bàdẹ pẹ̀lú ìfẹ́. Wàá rò pé o ti rí áńgẹ́lì. Wọ́n á sáré ara emotion ẹ. Immediately they want to move in with you immediately. They want you to become their wife immediately. They want you to become their husband immediately. Immediately jọ́tán bá rí ẹ báyìí, ọjọ́ yẹn náà fẹ́ kó wálé àwọn. Ọjọ́ yẹn náà fẹ́ kẹ́rù wá kó wá mọ̀ báwọn gbé bí ìyàwó àbí bí ọkọ. They bombard you with love. Ìfẹ́ gidi máa ń take time láti grow ni. Good love, true love take time to grow. Ó ṣe tó máa force ẹ bombard. At the end of the day, ọ̀rọ̀ gùdùgùdù dá wáíwáí nírú àwọn ọ̀fẹ́ báwọn. TikTok, power tap. I'm not seeing our power tapping. I'm not seeing our sharing, and I can't see our gift. Adẹ̀pọ̀ díẹ̀ náà. Yes. So these are the signs. Then sign abuser sọ pé love bombing, irú wọn máa ń bombard èèyàn pẹ̀lú ìfẹ́ ni. Ọlọ́ ti dé paradise. Wọ́n máa ń act bí Holy Spirit. Wọ́n act bí ẹni wípé àwọn lẹ̀mí Ọlọ́run tí wọ́n fẹ́ wá ara yí ẹ̀ lọ́wọ́. Ṣóyé wa. Do the fact wípé Mr. A and B gbowó lọ́wọ́ ẹ̀. Bọ́n ò bá tiẹ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀ kò ní fún ẹ ní nǹkan kan. Each time tó bá ti ń béèrè, a máa sọ fún ẹ pé ṣebí lágbájá ló ṣà ń gbowó lọ́wọ́ ẹ̀, ṣebí mi ò ṣà gbowó lọ́wọ́ ẹ̀ ń sìn. Ṣebí mi ò gbowó lọ́wọ́ ẹ̀ báyìí. Òun máa ṣe nǹkan míì tó burú jáì ju tí Mr. A ń ṣe fún ẹ lọ, but kò ní ó máa dúró pé ṣe báńgẹ́lì lòun. Ọ̀rọ̀ Mr. A ta ló rò fún, ṣebí wọ́n ló rojọ́ fún. So àwọn information míì wà tó yẹ pé they are not even important. Somebody did this to you, you go and tell someone else, is it important? The only thing tó lè san fún yàn ní àwọn information tó wà futuristic. Fine, you are related with this person. TikTok, ṣe rí pé nígbà tá power tap, ṣe rí pé àti pọ̀ sí. That is the effect of power tapping. If we are not gifting, let's keep tapping. Ẹ já máa gbá screen wa báyìí lórí TikTok. Let's be doing like this. Ká máa double tap. Tá bá ṣe ń double tap, many people will be notified about this live stream. Chris, thank you. Need àwọn information tó important, tó necessary. Information tó bá wà futuristic. Òun lèèyàn máa ń give out. Bá ṣe ń power tap yẹn náà ẹ jẹ́ ká share. Tá bá ti gbọ́wọ́ lórí screen wa báyìí, tá gbọ́wọ́ lé tá hold ẹ̀. Àwọn friend list wa máa pop up. Let's share with at least 10 people. Tàbí ká lo share button. I'm talking to TikTok. Tá bá ti lo share button yìí,
tá bá ti tẹ arrow yẹn àwọn friend wa máa wá, let's share with at least 10 people, and as we share with power tap ṣe nípa tí ń pọ̀ àti fẹ́ wọ 15 sí ká tó nípa power tap we were 32 or 31. So àwọn information tí ò necessary you don't need to dish them out. And àwọn tó dẹ̀ máa ń fall sírú àwọn category ni àwọn tó máa ń wá empathy, àwọn tó ń wá validation, tó ń wá sympathy, tó ń wá empathy káàkiri, tó ń wá approval kiri. Ẹ wá mú information, ẹ mú gbogbo ìwà tẹ́nìkan wù sí tí ò dá, ẹ download ẹ̀ fẹ́ nìkejì. You have just opened the door for that person to abuse you. Tó bá jẹ́ physical abuse lórí ní first relationship ẹ, ṣé dandan ni kó wá sọ fún ẹnìkejì? Òun ò ní fún ẹ ní physical abuse bẹ́ẹ̀ ó máa fún ẹ ní emotional abuse, ó máa fún ẹ ní verbal abuse. A ní lágbájá ló ṣáà ń ná èmi ò nẹ́ẹ̀sìn bẹ́ẹ̀ nǹkan tó máa ṣe fún ẹ ó máa burú ju ti lágbájá yẹn lọ, but you were the one that opened door for it. Àwọn tó bá wà futuristic number one bóyá ìwà àtẹniyẹn ìgbà tẹ́ ń fẹ́ra yín ẹ ti dóra yín kò kí ń ṣe platonic relationship. Àwọn relationship kan wà tó yẹ pé is platonic tó wà devoid of sexual intercourse. Tó bá ti mọ̀ pé ò kí ń ṣe virgin ẹnìkan tẹ́ jọ fẹ́ ẹ ti dóra yín sọ torí o mọ̀ ẹni yẹn àtẹni tó tẹ̀sẹ̀ bá pàdé ilé padà wàá meet later kó mọ̀ dogun. Tó o bá fẹ́ rọ́ ìtàn búburú mọ̀ ṣe ń tí ọ̀dà. Tó o bá fẹ́ rọ́tàn péyàn kan dó ẹrí má wulẹ̀ dó ẹni tí o bá ń fẹ́. Kò ṣe gbogbo relationship náà ń dóra wọn. Maintain a platonic relationship. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé sex ti dàwọ́ àtẹ̀yàn kan pọ̀ rí tó o dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́yàn míì sọ fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́. Then tó bá ti bímọ sọ. Those are the information tó wà futuristic. Tó bá jẹ́ pé o ti bímọ tó yẹ pé o single mother ni ẹ let the person know pé o ti bímọ o. Àwọn information tó wà futuristic nìyẹn. Ṣùgbọ́n alágbájá gbá ọ lórí tàmọ̀dó fi gígbá ẹ lórí ó faṣọ ẹ̀yà ó búyà ẹ. Tó èèyàn kan bá búyà ẹ tó wá lọ sọ fẹ́ lòmíì pé ẹ̀yin lágbájá ìgbà tó ń fẹ́ ó búyà ẹ eléyìí ò ní búyà ẹ bẹ́ẹ̀ ó máa bú ń tó jù yá ẹ lọ. Á bú gbogbo àwọn ancestors ẹ emotional pain emotional abuse lẹ́ni eléyìí máa fún ẹ. Ọ̀nà míì ló ń máa gbé ìjìyà yẹn gbà. Á dẹ̀ máa dúró pángẹ́lì lòun òun sì bẹ́tà lágbájá ṣe bí lágbájá ló ń nà ẹ́ ṣe bọ́ọ̀n ò ṣáà nà ẹ́ òun kàn ń bú ẹni bẹ́ẹ̀. Punishment tóun máa fún ẹ ó máa ju tẹni àkọ́kọ́ lọ ta ní ìwọ ló fà á because ìwọ ló fún ní information unnecessary information. Kò sí information tó lè fún ọkùnrin tí ó bá ti jẹ́ pé unnecessary tàbí tó lè fún obìnrin tó bá ti jẹ́ unnecessary information yẹn ó máa land ẹ sí wrong place ni because it's not necessary. Mọ́mí ẹ kan ara ẹ ò yá cousin daddy sister brother rẹ kan ó ní mental problem sister mọ́mí sister uncle rẹ kan ara rẹ fà kí ni of what benefit is that information to the guy tí wọ́n ń fẹ́. Àǹtí kan ló ní ohun àtọkọ òun jà ó ní àwọn àwọn ìjà tọkọ àti àwọn ọmọ nígbà míì tí wọ́n ń gbóná girigiri tẹ́rò pé bóyá òpin ti fẹ́ dé bá ọ̀tá àfẹ́ wọn. Ó ní lòun bá níhan àlàáfíà lòun fẹ́ ibi tó ń bá àlàáfíà lòun lọ ló bá níhan kẹ́rù ẹ kó lọ join sister tó ń ṣe pimpu àlẹ́àlẹ́ àrísítò náà àrísítò ní sister ń ṣe ó dẹ̀ máa gbé ẹ fáwọn customer ẹ̀ ṣe bá ń tí ẹ láwọn àwọn ọmọ tó ń kó ṣaṣẹ́wó á dẹ̀ fìwọ́ náà register ẹ jọ wà níbẹ̀. Yes now start inú ó máa fi bú gbogbo family ẹni. Ó ní lọ́jọ́ tó sọ̀rọ̀ yẹn ó bọ́ sọ́jọ́ Saturday ilé face me and slap you náà sì ń gbé so gbogbo tí wọ́n fẹ́ fọṣọ ọmọ tí wọ́n fẹ́ tún lè ṣe gbẹmọ̀jọ́ sátidé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní eré bí iṣẹ́. Ó ní gbogbo wọn wá gbọ́rọ̀ yẹn débi wípé ó lójú wá tì ń mo ní bó ló ṣe mọ̀ pé àǹtí yín máa ń ṣe rọ́ǹsì nígbà táǹtí yín wà ní school ṣe bó náà ló sọ fún un ló sọ fún un àǹtí tiẹ̀ ń ṣe rọ́ǹsì. Of what importance is that particular news or that particular information to the person tí wọ́n fẹ́. Sọ́jọ́ra wọn ni ẹni tó ṣe rọ́ǹsì kì í ṣe wọ ẹni tí ń ṣe rọ́ǹsì ọ̀tọ̀ ṣé àǹtí ẹ̀ tí ń ṣe rọ́ǹsì ìlọ́kọ rẹ̀ fẹ́ẹ́fẹ́fẹ́ ni àbí wọ̀ because àwọn information táwọn ọkùnrin ń lò against yín ẹ̀yin lẹ̀ ń fún wọn ẹni tí ń ṣe rọ́ǹsì ọ̀tọ̀. Bẹ́ẹ̀ mi bìlífù nínú ẹ̀mí mi pé ìjọ tó sọ̀rọ̀ yẹn fọ́kọ ó sọ kọ́kọ́ lè rí ní ìrìpọ̀ òun jẹ́ sẹ́ǹtì kó lè ráǹtí ẹ̀ ní ìrí wípé ẹni tí ọ̀dà eventually ìwọ náà wá padà fi bú ìwọ lójú dẹ̀ máa tì. Ó ní débi pé ńgbà táwọn parí ìjà yẹn gan ó ti tán nínú òun bet ọ̀rọ̀ yẹn ò tán nínú òun pé ó bú àǹtí òun ọ̀rọ̀ yẹn ti wá padà jà rìnrìn dọ́dọ̀ àǹtí yẹn débi wípé àǹtí yẹn ò fẹ́ rí àwọn méjèèjì mọ́.
I'm telling you, when somebody is too talkative, àwa tá à ń sọ̀rọ̀ yìí gan lórí afẹ́fẹ́ yìí gan, it's not everything we say. So don't give information that is not necessary. Is it important? Of what benefit is that information? Okay, oní stepmother, àwọn stepmother ẹ pọ̀ wọ́n fìyà jẹ ṣé dandan ni kó o download ẹ̀ fún boyfriend ìwọ àti boyfriend wá ní misunderstanding ó wá ń sọ fún ẹ pé hàn ṣèbí náà ni ò jẹ́ káwọn stepmother ẹ fẹ́ràn ìwẹ́ òdà náà ni ó wá ń sunkún ó wá ní ẹṣọ́ jọra wọn ta ni ò ṣàìmọ̀ pé àwọn stepmother wọn kì í like stepchildren, stepmother ò kì í like stepchildren. kí ni relationship between pé àwọn stepmother ẹ fìyà jẹ àti pé ìwọ ní boyfriend? So ìjà tí ọkọ àtìyàwó ní ṣé ó yàtọ̀ sí nǹkan tó ojú ẹ̀ rí nílé yín? Now ìgbà táwọn nísìnyí ó ti mọ̀ pé ẹsẹ̀ ò dúró dáadáa ńlé, your mother is not there again, àwọn stepmother ò dẹ̀ dá sí ẹ, táwọn ẹbí ẹ ò bá dáa ṣé dandan ni kó o sọ fún boyfriend àbọ̀ ọkọ tí wọ́n fẹ́? àbọ̀ mọ̀ wípé òjò máa ń pààyàn wọnú ilé kan lẹ́ẹ̀mẹ́fà. ńgbà tó ti wá bẹ bí ẹ jẹ́ nísìn, ta ló máa jìyà rẹ̀? ìwọ ló máa jìyà ẹ̀ tó ló máa fi bú ẹ. information tí ò bá necessary èèyàn kì í sọ síta sọkùnrin tó ń bá sọ̀rọ̀ tiẹ̀ fún wọ, ìwọ lè má lè fi bú. Why? Because ìyàwó ni ẹ, ó lójú tó lè sọ bẹ́ẹ̀ òun gẹ́gẹ́ bí ọkọ ó máa fi bú ẹgbẹ̀yìn ni. So àwọn abusers yìí, àwọn victim wọn náà gbéra wọn lé wọn lọ́wọ́. ó fọkọ ó ti bàyẹ̀ gbà fọlọ́run, yóò bá gbà fọlọ́run go to the appropriate quarters. ó wá débò mí ṣé gbogbo ohun tójú bá rí lẹ́nu ń sọ ni? nǹkan tó bá wà futuristic, bóyá o ní medical problem, let the person know that you have a medical problem. But abuse tẹ́nìkan melt on you, abuse tẹ́nìkan melt lé ẹ lórí, you don't say it to anybody, especially ẹni tó ṣẹ̀ṣẹ̀ bá pàdé tó ṣe pé ọwọ́ rẹ̀ ló wà ó mọ tútọ̀ náà fi ẹ́ pa. tó o bá ti lè sọ pé bẹ́nìkan ṣe treat ẹ rè, o ti fún ní template bóun ṣe máa treat ẹ, ẹni yẹn ò ní wà neutral mọ́. kí ló ṣẹlẹ̀ tí wà àti ẹni yẹn ò fi papọ̀ mọ́? We are not compatible. kò ṣe gbogbo relationship náà ló ń lead sí marriage. Our compatible, so in order for us to move on, we decided to part our ways. ṣùgbọ́n fi baby papa rẹ ó gbẹ́ ẹ létí, ó lọ nà yá ẹ, ó lu bàbá ẹ, kí ni gbogbo yẹn? àwọn obìnrin dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn nítorí pé wọ́n ń wá empathy. Unfortunately ẹni tó ní empathy ẹ kò ní ní. That is just it. Person wey no go get your empathy no go show you any compassion, any empathy. So stop exposing what